I've just received a voice note sent to me directly from Chief Sunday Igbowo. Let us play it and hear it together. Wọ́n ti ń gbọ́ rumors káàkiri lọ́tún ló sì pé wọ́n náà ti mú Sunday Igbowo ní Guru Maharaj. Mi ò sí ní Guru, mo wà ní ilé mi ní Ìbàdàn báyìí. Ẹ ṣe mo dúpẹ́. Ayé ò ní mú gbogbo wa. Ẹ ṣe gan. Thank you.